àánú ló gbé mi sókè ìbànújẹ́ ti wá bí gbà ẹ̀gàn ọjọ́ sí má ti dògo àánú ló gbé mi sókè. ní kùtù òwúrọ̀ òní ọjọ́ ìṣẹ́gun túsídẹ̀ẹ́ ọjọ́ 16 oṣù kẹjọ ní obìnrin gbajúmọ̀ olórin ẹ̀mí ní Esther Ìgbẹ́kẹ̀lé fẹ́ ṣe ohun ọ̀tún méjì ọ̀tọ̀ọ̀tọ̀. àyájọ́ òní ìgan ni Esther Ìgbẹ́kẹ̀lé tún lé ọdún kan sí lókè èèpẹ̀. bẹ́ẹ̀ ni obìnrin olórin ẹ̀mí tó gbajúmọ̀ dáadáa èyí ti sọ pé ayẹyẹ ọjọ́ ìbí òun kò ní wáyé bẹ́ẹ̀ lásán ó lóhun pàtàkì tí òun fẹ́ fún gbogbo mùtúmùwà tí wọ́n máa ń gbádùn orin tòun dáadáa. ǹjẹ́ kí ni mo ro mú bọ̀ Esther Ìgbẹ́kẹ̀lé ṣé ó ṣe díẹ̀ tó ti wà ní òkè òkun ìyẹn nílẹ̀ Gẹ̀ẹ́sì lọ́hùn London ní tẹlifíṣàn Alóore fáwọn ọmọ Yorùbá ń sọ ó ṣe díẹ̀ tó ti lọ fara nísìnyí lọ́hùn tó tún lọ ṣe ìjèrè ọkàn fún Kristi ọmọ aládé àlàáfíà. mo ro mú bọ̀ Esther Ìgbẹ́kẹ̀lé sì ni àánú ló gbé mi sókè orin tuntun èlò tuntun tí Ìgbẹ́kẹ̀lé olórin ìdùnnú mú bọ̀ nìyẹn bẹ́ẹ̀ ni kò dá orin ọ̀hún kọ òun àti Tolúwa ni ọkùnrin olórin ẹ̀mí kan tí òun náà mọ ojúlèjà orin dáadáa ni wọ́n jọ kọ́ tí wọ́n jọ fi ìgbé Olúwa ga bẹ́ẹ̀ ló ní iṣẹ́ pàtàkì tó lóun fẹ́ jẹ́ fún gbogbo mùtúmùwà ẹ gbọ́ ẹ gbà á lẹ́nu gbajúgbajà olórin ẹ̀mí ìyẹn Esther Ìgbẹ́kẹ̀lé. àánú ló gbé mi sókè ìbànújẹ́ ti wá bí gbà ẹ̀gàn ọjọ́ sí má ti dògo àánú ló gbé mi sókè. I want to use this medium to say àánú Ọlọ́run nìkan ó lè lè báyọ̀ ṣe nílé ayé o. Esther Ìgbẹ́kẹ̀lé mo máa release new single mi ìyẹn láti celebrate birthday mi ní on the 16th of August but a máa ṣe premiere ní 7 láàárọ̀. mo fẹ́ kí gbogbo wa ká lọ síbẹ̀ ká jọ wò ó lórí YouTube àti every digital platform ló máa wà. èmi àti Tolúwa ní sing lájọṣe o. àánú ló gbé mi sókè ìbànújẹ́ ti wá bí gbà ẹ̀gàn ọjọ́ sí ó ti dògo 16th of August Tuesday yìí ló máa jáde síta. mo fẹ́ kí gbogbo yín kẹ́ bá mi download ẹ̀ kẹ́ stream ẹ̀ kẹ́ ìtàbá láti 7 yẹn ẹ sì máa gbádùn orin ẹ lọ. kì í ṣe orin tó gùn rẹpẹtẹ ṣùgbọ́n àánú Ọlọ́run àti agbára Ọlọ́run ọwọ́ rẹ̀ ó sì wà lórí orin náà. gbogbo ẹni tó bá mi download orin yẹn mo gbàgbọ́ pé gbogbo wa pátá la ó rí àánú Ọlọ́run gbà. I love you all.